Leo. Ǹjẹ́ Fèyí ń bẹ nílé? Fèyí! Fèyí ọ̀rẹ́ mi! Fèyí Sára! Fèyí Sára! Dákun o, sójú mi ń tàn mí jẹ ni àbí Mọ́nìkẹ́ ni mò ń wò lóòótọ́. Ojú rẹ̀ òkúta ọjọ́ èmi náà ni ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, gbogbo ti rí pọ̀mùpọ̀mù, ojú rẹ̀ ti wá yàtọ̀. Ọlọ́run ọba ń gbọ́ mo ti ṣàfẹ́rí rẹ̀. Ilé ìṣàfẹ́rí rẹ̀ mo ṣe wá láti ìlú Ajé láti wá wọ̀ ọ́. Ìyẹn ò túmọ̀ sí pé ìyá rẹ̀ ò tí mọ̀ pé ó wà nínú ìlú yìí. Irọ́ o, mo ti kọ́kọ́ délé náà. Ṣùgbọ́n wọn ò pẹ́ lọ́dọ̀ wọn kí n tó darí wá sọ́dọ̀ rẹ̀. Ọ̀rẹ́ mi. Ó ti wá dayọ̀ bàbá ọ̀rẹ́ mi. Ó bá ti ránṣẹ́ sí mi pé kí n wá. Kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ jù. Fèyí. Káròdì mọ́sọ̀. Káròṣọ mọ́dì. Kídi ọṣà mọ́ ti gbófo. Ọ̀rẹ́ mi. Ó yá, mọ̀ wọlé bọ̀. Mọ̀ wọlé bọ̀. Ìwọ padà sọ́dọ̀ ìyá mi. Ó ṣáàrí kí mo ti dọ́dọ̀ ọ̀rẹ́ mi báyìí. Bẹ́ẹ̀ ni olórí. Àti pé mo padà wá o. Mo wà bá yín lé. Bá ti ṣe tán bí. Ó dáná dúró ti ìyá mi. Èyí ṣe olóúnjẹ ńlé. Ṣé lálejò?